sọjọ́ bí lónìí o. Bàbá mi o, olóríire Alhaji Wasiu Alani Abiodun. Àwọn aláògùn Dixon wọn ni mò ń ké sí lọ. Onímọ̀ olùgbọ̀n kò jìrè lóko lé o. Mo ní bó àrẹ̀sà kó mọ̀ jìrè ní sàárẹ̀. Bálàjì Wasiu mi bá ti jìrè àwùṣewùṣe. Bàbá mi tó fojoojúmọ́ ayé wúyàn. Olórí Kàfáyàtì Adébísí o. Bàbá Ìṣà ìwọ ni mò ń ké sí lọ́wọ́. Bàbá Zénàbù ṣọ́bẹ̀ nílé ní ààbò tí ó dé lọ. Bàbá Ṣìkẹ́mi bọ́ bá bẹ nílé ọ̀tá tí bẹ̀rẹ̀ jẹ́ kó mọ̀ gbọ́ mi. Ọmọ Razaki Àyìnlá o, olóríire tí sọjọ́ mi lónìí o. Bẹ̀bí Skome o ti sọdún èyí o, wá nífẹ̀ẹ́ ìṣàṣe mọ́ láti ọba mi aláwùrà. Mo pọ́dọọdún ní ságbórí o, ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ. Bẹ̀bí Skome ọjọ́dún làárọ̀ mọ̀ rí ọmọ rí o. Òní parẹ́ wáyé o, láti Olódùmarè tó dá gbogbo wa. Bàbá mi o, jẹ́sí ọdẹ kò lè mi o. Èkó Àrómisálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ ni. Ẹ̀yin lọmọ ọmọ ológun Kútèrè Àṣàlógún. Òòṣà ní ọ̀sẹ̀ ọjọ́ mọ́sẹ̀ Kútèrè. Òòṣà ògbòbí Kútèrè gborí. Ọmọ àrílẹ̀ sópólé. Ọmọ àtùpà túkan wọ́n tún ṣe. Ojo ní lọ àwọn tó jó lọ́wọ́ o, ṣe ni wọ́n fi ń bànú. Ẹ̀yin lọmọ Òṣùpá ńlẹ̀ alẹ́ ògùn. Ẹni ọwọ́ ẹ̀ bá tó, ẹni kọ́wọ́ bàbá ńlá bàbá wọn lọ́tún ṣe. Ẹ̀yin sálọ máa fi jù lé. Báwọn jà wọn rìn gbẹ̀ǹdẹ́kẹ́. Ọ̀bùn wọn wọjà wọn apá ṣíọ̀ṣíọ̀. Àbálú Èkó nìyí lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tẹ̀yìn. Ọmọọba yóò fi ní àròkùn Táyọ̀. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tẹ̀yìn. Èkó Àrómisálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ ni. Ọmọ bàbá lórí ènìyàn Razaki Àyìnlá. Bàbá mi ò kú ọjọ́ bí tòní o. Ẹ̀gbá sanilé àwọn tó bí ọlọ́run. Ẹ̀gbá mọ́lísà bí agbóǹgbàkàlà. Mo pé lágéjọ bí nìyó. Ọmọ sẹ́rẹ̀ tí mú kíkan ní ìsàlẹ̀ ẹrù amádùn Yorùbá. Ẹ̀yin lọ́mọ tí ò fòye o, ọmọ fi hàn gboyè o. Àdámẹ́wàá ní bàbá yín mú gboyè nílé o. Lágéjọ bí Ẹ̀gbá mọ́lísà bí agbóǹgbàkàlà. Ọmọ afẹ́ àmàmù kíkan kékeré olóró wọn pẹ̀gùn. Àgbàbẹ̀ wọn pa bàràbà. Àtẹ̀wé àtàgbà tí balẹ̀ wọn máa kà pọ́tí owó. Àlàní o ti sọdún èyí ọ̀nì fèyí ṣàṣemọ́ láti ọba mi aláwùrà. Mo pé kórìjọ́ ògbó, kórìjọ́ òtọ́, kórìjọ́ òpẹ́ láyé. Alájọ Wàsílátù àbúrò rẹ̀ ló pé kí n wá kí ọ. Ó ní kí n wí fẹ́ gbọ́n òun pé bá a ṣe lé lọ́dún kan sí lónìí o. Ó ní kàn máa lékún sínú owó. Ó ní kò lékún sínú ọlá o. Kò lékún sínú ẹkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ó ní kò sí bó ṣe lè nǹkan wá pẹ́ láyé tó o. Ò ní fọwọ́ rẹ méjèèjì kan fi gbọ́mọ sí. Ó ní kórìjọ́ ògbó, kórìjọ́ òtọ́, kórìjọ́ òpẹ́ láyé. Ó ní kó pàdé rẹ̀ àpẹ́ o. Kó dára lẹ́wà bí ọ̀sùn gbẹ̀dẹ̀ etídò. Ajímọ́pọ̀ ń gbọ́ mi ti ṣèwé òní ni. Ó ní kí gbogbo wọn parapọ̀ kọ́bọ̀ ọgbẹ́rú àgbàdókè. Bí wọ́n bá wá bí ọ lè rí i pé o, ta ló kọrin ewì sí ọ létí. Jákó máa yẹ hàn wípé ọ̀pá lẹ́jọ́ akéwì tó mọ̀ òye ni. Akéwì ọ̀là ló ń kí ọ, ọmọ òṣè pààrọ̀.